jẹ́ Kàsálí ọlọ́dà abánigbélé ní kì í ṣe mágàjì ilé ìmọ̀jẹ́ ọwá. Ẹ kú dédé wòyí ní gbogbo ibi tí ẹ ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wò wá kétékété. Ẹ káàbọ̀ sórí ìkànnì Atọ́pinpin TV. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ ní iléeṣẹ́ Atọ́pinpin TV, iléeṣẹ́ móhùnmáwòrán tó lágbàáyé já. Iṣẹ́ ìwádìí ló gbé wa débí ìlú Ìwó ọmọ lódò ọba òun la wà. Bùkọ́lá Akínlolú Ọláakin lórúkọ tèmi ń jẹ́, ẹ máa bá wa ká lọ. Bàbá wa, ẹ bá ń dárúkọ yín fún àwọn aráalé. Èmi lọmọ ọba Nàjàsí Àlàdé ọmọ Adégúnodò ní mágàjí ìdílé ọmọ ọba Adégúnodò. Ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn aráalé. Èmi ni ọmọ ọba Sábìtù Bello ní agboolé Májìbéèrè ní ìdílé Adégúnodò. Ẹ ṣeun bàbá wa. Tá a bá ní ká béèrè, ìdílé mélòó gan ló ń jọba nílùú Ìwó? Ìdílé mẹ́rin ní ìjọba nílùú Ìwó. Ẹ bá wa dárúkọ àwọn ìdílé ọ̀hún. Ìdílé Adégúnodò Ó dé ní. níjọba, ìdílé Aláùsá níjọba, ìdílé Ògúnmákindé Àndẹ níjọba, ìdílé Gbàràṣẹ. Bàbá wa, tá a bá ní ká béèrè nínú ìdílé ọlọ́mọba, ǹjẹ́ a rí àwọn abánigbélé eléyìí tó jẹ́ pé wọn kì í ṣe ọmọ ọba àmọ́ tó jẹ́ pé wọ́n kàn ń bá ní gbélé? Inú gbogbo ìdílé ọmọ ọba abánigbélé wà ń bẹ. Ǹjẹ́ abánigbélé tí kì í ṣe ọmọ ọba ó wá lẹ́tọ̀ọ́ àti di mọ́gàjì nínú ilé ọlọ́mọba? Kò lẹ́tọ̀ọ́ àti di mọ́gàjì, kódà kò lẹ́tọ̀ọ́ àti béèrè. Tó bá fẹ́ béèrè irú rẹ̀, ó fẹ́ gbọ́ bí ó ti wà nù. Tó bá jẹ́ mọ́gàjì lọ́ọ̀dẹ rẹ̀ ni, kì í ṣèdílé ọmọ ọba. Bàbá, fọ́nrán kan lọ káàkiri orí ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ nínú ààfin Olúwo tilẹ̀ Ìwó, níbi tá a ti rí àwọn kan tí wọ́n ń pera wọn ní mọ́gàjí, níbi tí wọ́n ti ń tọ́ka sí àwọn sàárè àwọn ọba tó ti gbẹ́sẹ̀. Nínú fọ́nrán ọ̀hún la ti rí àwọn kan tí wọ́n dìde pé rárá o, àwọn ẹni ọ̀hún wọn kì í ṣe mọ́gàjí. Bàbá, báwo làwọn eléyìí ń ṣe jẹ́? Wọ́n ṣe mọ́gàjí, ìjẹkújẹ ní abala ọbẹ̀. Ẹni tí ó lọ sí àfẹ́lẹ́ ilé ìmọ̀jẹ́ ọwá tó ń jẹ́ Kàsálí ọlọ́dà tọ́lọ́ rí pera rẹ̀ ní mọ́gàjí, kì í ṣe tọ́jọ́ o. Abánigbélé ní kì í ṣe mọ́gàjí ilé ìmọ̀jẹ́ ọwá. Gbogbo ìdílé ọlọ́mọ ọba pátá ẹni tí ìbá sọ ọmọ ọba èyí jẹ́ mágàjí Adégúnodò, èyí jẹ́ mágàjí gbogbo ọlọ́mọ ọba o nídìílé mẹ́rẹ̀ẹ̀rin tí ìjọba. Èmi ni ọmọ ọba Wàsíù Àjẹpẹ́ Ayé ọmọ Adégúnodò ilé Màdàrà Òòlù. Èmi ni ọmọ ọba Tálíátù Adéyẹyè Májìbéèrè Olúwo. Èmi ni ọmọ ọba Saheed Adébáyọ̀ Àlìkálì Adégúnodò. Èmi ni ọmọ ọba Ganiyu Saheed láti ilé Mọ̀síkùn Adégúnodò, tí mo tún jẹ́ akọ̀wé fún Adégúnodò. Mo sì jẹ́ akọ̀wé fún gbogbo ọlọ́mọ ọba agboolé 134 ní ilẹ̀ Ìwó.